Àwọn onídàájọ́ orí kẹẹ̀dógún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ ogún. Ó sì ṣe lẹ́yìn ìgbà díẹ̀ ní àkókò ìkórè àlìkámà, Sámsónì mú ọmọ ewúrẹ́ kan lọ bẹ aya rẹ̀ wò, òun sì wí pé, èmi ò wọlé tọ̀ aya mi lọ ní ìyẹ̀wù, ṣùgbọ́n bàbá obìnrin rẹ̀ kò jẹ́ kí ó wọlé. Bàbá aya rẹ̀ sì wí pé, nítòótọ́, èmi ṣe bí ìwọ kórìíra rẹ̀ pátápátá ni, nítorí náà ni mo ṣe fi fún ẹgbẹ́ rẹ̀. Àbúrò rẹ̀ kò há ṣe arẹwà ènìyàn ju òun lọ, mo bẹ̀ ọ́ mú un dípò rẹ̀. Sámsónì sì wí fún wọn pé, nísinsìnyí èmi ò jẹ́ aláìjẹ̀bi lọ́dọ̀ àwọn Fílístínì bí mo tilẹ̀ ṣe wọ́n ní ibi. Sámsónì sì lọ, ó mú 300 kọ̀lọ̀kọ̀lọ̀, ó sì mú ètùfù, ó sì fi irú wọn kó irú, ó sì fi ètùfù kan sáàrin irú méjì. Nígbà tí ó sì ti fi iná sí ètùfù náà, ó jọ̀wọ́ wọn lọ sínú oko ọkà àwọn Fílístínì, ó sì kùn àti èyí tí a dì ní ìtì àti èyí tí ó wà ní òró àti ọgbà ólífì pẹ̀lú. Nígbà náà lé àwọn Fílístínì wí pé, ta ní ṣe èyí? Wọ́n sì dáhùn pé, Sámsónì, àna ará Tímnà ni, nítorí tí ó gba obìnrin rẹ̀, ó sì fi fún ẹgbẹ́ rẹ̀. Àwọn Fílístínì sì gòkè wá, wọ́n sì fi iná sun obìnrin náà àti bàbá rẹ̀. Sámsónì sì wí fún wọn pé, bí ẹ̀yin bá ṣe irú èyí, dájúdájú èmi ò gbẹ̀san lára yín, lẹ́yìn náà èmi ò sì dẹ́kun. Òun sì kọlù wọ́n, ó sì pa wọ́n ní ìpakúpa, ó sì sọ̀kalẹ̀, ó sì jókòó ní pàlàpálá àpáta Étámù. Nígbà náà lé àwọn Fílístínì gòkè lọ, wọ́n sì dó ti Júdà, wọ́n sì ti ara wọn lọ bẹ̀rẹ̀ ní Léhì. Àwọn ọkùnrin Júdà sì wí pé, nítorí kí lè ẹ̀yin ṣe gòkè tọ̀ wá wá? Wọ́n sì dáhùn wí pé, láti dè Sámsónì lé àwa ṣe wá láti ṣe sí i gẹ́gẹ́ bí òun ti ṣe sí wa. Nígbà náà ni 15 ọkùnrin Júdà sọ̀kalẹ̀ lọ sí pàlàpálá àpáta Étámù. Wọ́n sì wí fún Sámsónì pé, ìwọ kò mọ̀ pé àwọn Fílístínì lé aláṣẹ lórí wa, kí lè èyí tí ìwọ ṣe sí wa yìí? Òun sì wí fún wọn pé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sí mi, bẹ́ẹ̀ lé èmi ṣe sí wọn. Wọ́n sì wí fún un pé, àwa sọ̀kalẹ̀ wá láti dè ọ́, kí àwa kí ó lè fi ọ́ lé àwọn Fílístínì lọ́wọ́. Sámsónì sì wí fún wọn pé, ẹ búra fún mi pé ẹ̀yin tìkára yín kì yóò pa mí. Wọ́n sì wí fún un pé, rárá o, dídè lé àwa ó dè ọ́, a ó sì fi ọ́ lé wọn lọ́wọ́, ṣùgbọ́n ní ti pípa àwa kì yóò pa ọ́. Wọ́n sì fi okùn titun méjì dè, wọ́n sì mú un gòkè láti ibi àpáta náà wá. Nígbà tí ó dé Léhì, àwọn Fílístínì ó bò ó, ẹ̀mí Olúwa sì bà lé. Okùn tí ó sì wà lé apá rẹ̀ sì wá dàbí okùn ọ̀gbọ̀ tí ó ti jóná, ìdè rẹ̀ sì tú kúrò lé ọwọ́ rẹ̀. Ó sì rí parí ẹ̀rẹ̀kẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ titun kan, ó sì na ọwọ́ rẹ̀, ó sì mú un, ó sì fi pa 1000 ọkùnrin. Sámsónì sì wí pé, parí ẹ̀rẹ̀kẹ́ kan ni mo fi pa òkìtì kan, òkìtì méjì, parí ẹ̀rẹ̀kẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ kan ni mo fi pa 1000 ọkùnrin. Ó sì ṣe nígbà tí ó parí ọ̀rọ̀ ìsọ tán, ó sọ parí ẹ̀rẹ̀kẹ́ náà nù, ó sì pe ibẹ̀ náà ní Rámátì-Léhì. Òǹgbẹ sì ń gbẹ́ gidigidi, ó sì ké pe Olúwa wípé, ìwọ ti fi ìgbàlà ńlá yìí lé ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́. Nísinsìnyí èmi ò kú nítorí òǹgbẹ, èmi ò sì bọ́ sí ọwọ́ àwọn aláìkọlà. Ṣùgbọ́n Ọlọ́run sì la ibi kòtò kan tí ó wà ní Léhì, níbẹ̀ lé omi sì sun jáde. Nígbà tí òun sì mú tán, ẹ̀mí rẹ̀ sì tún padà, ó sì sọjí. Nítorí náà ni a ṣe pe orúkọ ibẹ̀ náà ní Eni-Hakkore, tí ó wà ní Léhì títí ó fi di òní olónìí. Òun sì ṣe ìdájọ́ Ísírẹ́lì lé ọjọ́ àwọn Fílístínì ní 20 ọdún.